ẹ̀yin tèmi ṣe rántí ìgbà tí Alhaji Wasiu Ayinde tán lọ dúró síwájú plane ní ọjọ́ sí ẹ rántí nǹkan tí Balógun Èkó yìí sọ mi rò pé ẹ rántí ọ̀rọ̀ eléyìí lágbára nípa ọ̀rọ̀ afẹ́jọba àjọba ilẹ̀ Ìjẹ̀bú o eléyìí lágbára o wọ́n ní wà Alhaji Wasiu Ayinde gan pọ̀ kì í ṣe ọmọ Ìjẹ̀bú o wọ́n ló ní jàgídíjàgan ni wọ́n pé wàhálà wọn pọ̀ pé báwo náà ṣe fẹ́ jọba pọ́n ní wọn ò fẹ́ wọn Jẹ̀bú rárá ẹ jẹ́ ká lísìn sọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀ dópin ẹ bá mi share ẹ bá mi boko lọ fà á ẹ dẹ̀ comment kò ní bàjẹ́ fún yín ẹ jájọ wò. ọba orin lolúwayé fújì yìí o ọba orin làyìndé mi ọmọgbọ̀n làwọn ẹ farabalẹ̀ kẹgbọ́n tó borin wí orin dé o ìlú dé o Àyìndé táwọn yọ Alhaji King Wasiu Ayinde ọmọgbọ́láhàn tó bá ní ẹ máa jọba ẹ ti jẹ́ o tí àkọsẹ̀jáyé yín tó bá ní ẹ máa jẹ ọba ẹ ti jẹ ọba fújì o ṣẹ́rí àwọn Yorùbá ní èèyàn ò kí ń jẹ méjì lábà ẹ lè jẹ ọba fújì kẹtùmá wá du ọba Ìjẹ̀bú ìyẹn ti Àwùjalẹ̀ torí pé kí ni ẹ̀yin náà lè sọ ẹni wọ́n fi èèyàn wọ́n fi jẹ lèmọ́mù ó tún wá ń du Sẹ́ríkì ẹ lè jẹ́ o torí wọ́n ti jẹ́ kó yé yín pé ẹ lè jẹ Àwùjalẹ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dẹ̀ sọ fún yín wọ́n ní kẹ́ mú ọkàn kúrò ń bẹ̀ ìdí tẹ́ ṣe bínú ní airport ní ọjọ́ náà nìyẹn tí ẹ ṣe fẹ́ mú plane dúró tìtorí pé kí ni ọ̀rọ̀ yẹn ò bá yín ní ara mu àwọn ará Ìjẹ̀bú dẹ̀ ń bẹ̀rù wọ́n ń ṣèké wọn ò fẹ́ sọ fún yín pé àwọn ò fẹ́ yín ní ọba olórí ọmọọba èyí tẹ́ jẹ by default wọ́n ní kẹ́ mú yẹn kẹ́ mú dání ẹ wá kọ lẹ́tà ẹ wá kọ sí wọn nínú ìdílé mẹ́rin tó ń jọba wọ́n ní tọmọ ìkọ̀kan ní inú bẹ̀ wọ́n ní tọmọ ìkọ̀kan ní inú bẹ̀ àwọn ẹ̀gbọ́n tèmi àwọn ńkù mi wọ́n dẹ̀ pa nítàn fún mi àwọn tẹ́jọ ṣe kékeré ní òkè súnà wọ́n ní tí ìyá Wàsíù àti bàbá Wàsíù bá ti jà ọ̀dọ̀ wọn ní Igbóṣeré ní ìyá Wàsíù máa ń wá kí ìyá Wàsíù tó bẹ̀rẹ̀ sí ń taṣọ so wọ́n nígbà tí ìyá Wàsíù bẹ̀rẹ̀ òwú aṣọ ni àwọn àti bàbá Wàsíù ni wọ́n padà tó fi di pé bàbá Wàsíù tẹ̀lé wọn lọ sí ìlú Péjú Èkìtì ìlú Péjú Èkìtì yẹn òun ni wọ́n sin bàbá Wàsíù sí so àwọn ará Ìjẹ̀bú ní kẹtọ́ka sí olórí bàbá yín ní Ìjẹ̀bú àbí kẹ́ lọ mú èèyàn mẹ́fà tí ó tọmọ yín wá àbí tí ẹ tọmọ nínú Ìjẹ̀bú Òde àbí nínú Ìjẹ̀bú in general ẹ má dá wàhálà lẹ̀ o ẹ má dá wàhálà lẹ̀ torí gbogbo ibi tó bá wà peaceful ibẹ̀lẹ̀ ti máa ń dá wàhálà lẹ̀ ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn màṣá náà rèé o mo tún ti dé bí mo ṣe ń dé láìkí ibi tí peace bá wà ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ yín ṣé tí ẹ bá jẹ ọba àwọn èèyàn tó fẹ́ wá náwó fún yín ṣé wọ́n máa kí yín pé kábíyèsí Àwùjalẹ̀ o kó tó bẹ̀rẹ̀ sí náwó ni torí rò dáadáa mo rẹ̀ ń sọ fáwọn èèyàn gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ dúró ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lóyà selfish interest yín òun ló jẹ yín lógún now ẹ̀yin ni olórin APC election bọ̀ 2027 àbí now tẹ́yin bá jọba èyí tẹ́ lè jẹ́ o ta ló máa kọrin fún APC torí lifetime agreement òun lẹ sign pẹ̀lú APC 2027 táṣíwájú máa ní ìdíyín láti defend the seat tí wọ́n wà ẹ̀yin wálẹ̀ ń du ọba so tẹ́yin bá ti wá jẹ ọba yẹn èyí tẹ́ lè jẹ ta ló máa kọrin fún APC àbí ṣé ẹ máa fi Àwùjalẹ̀ ẹ fi àpèrè sílẹ̀ ẹ wá gbé mic ẹ tún máa kọrin ni ẹ tó ẹ pé ẹ kọra èèyàn tó lè fi ń joyè láwùjọ èèyàn pàtàkì
èèyàn tó ní sùúrù. Ẹ̀yin ò ní sùúrù rárá, ẹ ti wà too controversial jù. Gbogbo nǹkan lẹ máa ń dàrú. Ẹ ń ṣe ẹni tó ní sùúrù. So ẹni tó ní sùúrù ló lè fi jọba. Bàbá tó bí ìyá, tó bí bàbá, tó bí màmá tèmi, ọmọ Ìjẹ̀bú ni wọ́n o, ọmọ Adéríbigbé ni wọ́n o. A dẹ̀ ti ní ọmọ oyè tá ti mú sílẹ̀. A nídìí àgbàlagbà. So ẹ lọ jókòó, kò tí kọ̀yìn. Àwọn ará Ìjẹ̀bú ní àwọn ò fẹ́ ẹni tí ó máa disgrace àwọn ní Ìjẹ̀bú pé oyè olórí ọmọọba wọ́n lówó lọ fi ń jẹ, wọ́n láwọn ò fẹ́ ẹni tí àwọn èèyàn máa lẹ owó mọ́ ní orí. Títorí pé kí ni ẹ lè fi fújì mi yẹn ẹ lè fi lẹ̀. Kí lẹ wá ń wá nídìí ọba Àwùjalẹ̀? Wọ́n ní ẹ fi ibi ẹyọ kan tọmọ wa ní Ìjẹ̀bú. Bàbá tó bí màmá, tó bí bàbá, tó bí màmá ti tèmi, ọmọ Ìjẹ̀bú ni wọ́n. A dẹ̀ ti mú ọmọ oyè sílẹ̀, a fẹ́ àgbàlagbà. Ẹ má dá wàhálà lẹ̀ o, torí gbogbo bíkíbi tẹ́ bá wà lẹ ti máa ń dá wàhálà lẹ̀. Ẹ ti wà too controversial jù. Ẹ wá lẹ fẹ́ joyè Àwùjalẹ̀. Kí ló máa ṣẹlẹ̀ sí ọba Fújì? Torádé tó wà lórí mi, ọba Fújì ni mo jẹ́. Àyìndé lágbádé fún, Aláyìndé lágbádé fún, ọba Fújì rèé o, Àyìndé lágbádé fún ọ̀rẹ́ wa. Kí ló máa ṣẹlẹ̀ sí yẹn? Èyàn kì í jẹ méjì lábà o. Aláàjì, èyàn kì í jẹ méjì lábà.